omi sínú àgé ní ààyè ìtọ̀ tí wọ́n sì sábà gbà pé àgé tá a gbé síbi tá à ń tí ń tọ̀ tómi wà nú ẹ̀hún ká gbé kúrò láyé tọ̀. Ìmọ̀ sábà wà ń bẹ fún gbogbo ẹni tó bá wá tọ̀ ni kí wọ́n lè bá a máa rómi inú rẹ̀ lò tábà débi pé tómi bá tán wọ́n yà rọ̀ míì síbẹ̀ ni wọn ò ní gbàgbé wọn sáyà àlùwàlá. Tá bá wá lọ sáyà àlùwàlá tí a wá fẹ́ omi kù kò sómi rárá rárá ṣùgbọ́n gbà tá a lọ tọ̀ a rí i pé omi wà nù àgé tá a lò tó jẹ́ àgé ilé ìtọ̀ tá a lè padà lọ gbé àgé ilé ìtọ̀ tómi wà nù rẹ̀ ká fomi rẹ̀ ṣàlùwàlá àbí kò tọ́? Ó tọ́, nítorí pé gbogbo omi tó bá tọ́ ká fi tábà lẹ́yìn tá a tọ̀, ká fi tábà lẹ́yìn tá a yàgbẹ́, ó tọ́ ká fi irú rẹ̀ ká fi ṣàlùwàlá, ó tọ́ ká fi irú rẹ̀ ká fi wẹ̀wẹ̀ jánábà, ó tọ́ ká fi irú rẹ̀ ká fi wẹ̀wẹ̀ haid àti gbogbo wẹ̀ tẹ́sìn Islam mú wa. Torí pé májẹ̀mú tó de nǹkan tó gbọ́dọ̀ pé sára omi yìí iná ló de nǹkan tó gbọ́dọ̀ pé sára omi tá a fi ṣàlùwàlá. Torí ẹ̀ lè lọ gbómi yùn kẹ́ fi ṣàlùwàlá kò sí ní tó burú ńbẹ̀. Wọ́n ní ọ̀dọ́ làwọn àwọn sì ń ṣọ́ra fún káwọn ò ṣe zina nítorí pé àwọn ti tó ẹni tó tóbìnrin ní gbogbo ìgbà ní èrò obìn ní ń wá sáwọn lọ́kàn. Àwọn wá ní nǹkan méjì táwọn máa ń ṣe ju wípé àwọn máa ń fi ọwọ́ ara àwọn ṣe sábàbí kátọ̀ jáde lára àwọn lọ. Ṣé n táwọn ń ṣeun káwọn ó fi tàtàrà rẹ̀ sá fún zina? Ṣé á pé àwọn tún ṣẹ̀ ni àbí báwo? Dáadáa ẹ̀ ń ṣẹ̀ náà ni, nítorí pé Olúwa Ẹlẹ́dàá wa ní tó ṣe lẹ́tọ̀ọ́ fún yín tẹ́fì máa gbọ́ bùkátà ru eléyìí òun náà ní kẹ́ fẹ́ yàwó, àbí kó tiẹ̀ jẹ́ pé ẹlẹ́rú tẹ́ ní kápálé lórí, ẹrú tá a lè rà tá a lè tà, ẹrú tó ṣe pé wọ́n mú lójú ogun tí mùsùlùmí ń jà pẹ̀lú àwọn kèfèrí. Irú wọn kò bá jẹ́ pé wọ́n pín fún yín torí pé ẹ̀yin náà jẹ́ jagunjagun àbẹ́ rárú rẹ̀ lọ́jà, Olúwa ṣe lẹ́tọ̀ọ́ fún yín kẹ́ máa gbọ́rù bùkátà lára àwọn eléyìí. Àmọ́ pé ẹ wá máa fọṣẹ gbòdì àbẹ́ máa fi para gbòdì títí tí àtọ̀ fi jáde, ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ṣe Allah. Eléyìí lè tọ́ dọ́gba jù nínú ọ̀rọ̀ àwọn olùmọ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ó ṣe Allah. Nítorí kẹ́ ẹ ṣe òun náà ní kẹ́ fẹ́ yàwó. Nítorí pé wọ́n á pé gbogbo èèyàn náà láyé irun tẹ́yìn ń ṣe làwọn náà bá máa ṣe, ẹ̀yin gan ò ní wáyé, bàbá yín ò ní bí yín. Torí de eléyìí ẹ fẹ́ yàwó kẹ́ ẹ sinmi. Akramakumullah, ẹ̀rí pé bólúwa ti ṣe dọ́mi èèyàn òun náà ní pé tẹ́ bá ti ṣe ńtọ́tọ́ àti ńtọ́ yẹun ẹ̀rí pé ńtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tẹ́ ẹ̀ lè pàtì, tẹ́ ẹ̀ ti torí pé ẹ fẹ́ yàwó tẹ́ ń fọwọ́ ara yín pa àtọ̀ jáde nídìí yín, ẹ̀rí pé kò ní jẹ́ ní tí ó tún rọrùn ṣe má níjọ́ tẹ́ bá ti níyàwó. Kódà tẹ́ bá ṣe àtọ̀ yẹn ò ní jáde, tí ó bá jáde wàhálà tẹ́ ṣe yọ pọ̀. Torí rẹ̀ ìdẹ̀ra ńlá ni ká fẹ́ yàwó, ìdẹ̀ra ńlá ni ká lọ́kọ, ìyàwó ni ká ẹni, ọkọ ni ká ẹni. Báwọn ọkùnrin ti ṣe máa ń ṣe làwọn obìnrin náà máa ń ṣe. Ìbàjẹ́ ni méjèèjì, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Ọkọ ni kẹ́yìn náà ní, ìyàwó ni kẹ́yìn náà ní. Ẹlẹ́yìn jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní àwọn ti ṣe zinari, àwọn ti ṣe zinari, àwọn sì kábàámà, àwọn sì ń tọrọ àforíjìn. Ṣé tontipa àwọn kábàámà àwọn ń tọrọ àforíjìn yìí, ṣé tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà náà àwọn ò ní ti rá àforíjìn, àwọn sì máa bẹ lábẹ́ bólúwa bá ti ṣe fẹ́? Bẹ́ẹ̀ ni ètí ṣẹ̀rí àsọnù, abẹ́ bólúwa ti ṣe fẹ́ náà lẹ́ẹ̀ma wà. Gbàdá Ànábì sallallahu alaihi wasallam sọ pé tí ò bá jìyà rẹ̀ láyé tẹ́lẹ̀ náà, ọ̀rọ̀ Ànábì yẹn ti kó sínú pé bóyá ò jìyà rẹ̀ láyé
nítorí pàṣírí rẹ̀ ò tú, wọ́n lo ṣẹ̀ríà níbi tó wà, ó jìyà rẹ̀ láyé nítorí wọ́n lo ṣẹ̀ríà níbi tó wà, gbogbo ẹ̀ náà ti wọbẹ̀. ẹnikẹ́ni tó bá ṣe zìnà tí ó bá jìyà rẹ̀ láyé kò sì túmọ̀ sí pé yóò máa bẹ lábẹ́ bólúwa bá ti ṣe fẹ́ lópin ìgbà tí ó bá tọrọ àforíjìn, àti ń tọrọ àforíjìn àti kò tọrọ àforíjìn, àìjìyà rẹ̀ láyé ó túmọ̀ sí pé máa bẹ lábẹ́ bólúwa bá ṣe fẹ́. àforíjì tó wà ń tọrọ àbámọ̀ tó kó títí tó fi kúrò láyé ó lè jẹ́ sábàbí tólúwa ó fi wá fẹ́ fún ọpọ́n foríjìn, ó sì lè má tó ń sábàbí tólúwa ò fi ní fìfìyà jẹ ọ́. ṣùgbọ́n o ò lè ṣẹ̀ kó dáràn kó máa kábàámọ̀ kó tún máa tọrọ àforíjìn káwá fi ọ́ ṣe dọ́gba pẹ̀lú ẹni tó ṣẹ̀ bẹ́ẹ̀ tí ò kábàámọ̀ tí ò tọrọ àforíjìn. à ń bẹ Allah fún ọ pé tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmá insha Allah ó lè ṣàmójúkúrò fún ọ. àmọ́ a lè fọwọ́ sọ̀yà rẹ̀ torí ẹni má wulẹ̀ ṣe zina láti bẹ̀rẹ̀, má ṣe láti bẹ̀rẹ̀ kí ni tó rí mú bẹ́ẹ̀, kí ni tó rí mú nù ranù ìrégbè lásán. ìyá obìnrin tó bá ṣe zina ó rí i pé nítorí pé ṣètọ́nì lọ dáná sí ọ lójú ń gbà yẹn tó sáfìrí pé máa ṣe náà ni ìṣẹ́jú kan lọ́ba tán. ó rí i pé lẹ́yìn rẹ̀ ó lè jẹ́ pé ọmọbìnrin ara rẹ̀ máa ń rùn burúkú, òórùn yẹn kìí ṣe téèyàn lè faradà, ó ní gbóòórùn títí tó fi ṣe zina torí ṣètọ́nì tó bá ti wá ṣe tán òórùn burúkú tí ń wá mú rẹ tó gbọ́ tẹ́lẹ̀ lọ́ba bẹ̀rẹ̀ sí ní gbọ́. A'udhu billah, ọmọ yẹn rùn gan bó ṣe rùn tó kọlù náà nìyẹn. wọn bàbá rẹ wà ní dandan nílé wa ẹ ń bá ti dánrú ẹ wò wọ́n lọ́fẹ̀ẹ́ ó ní mi lè fẹ́, kí ló dé? ara rẹ̀ rùn, ara tí ń rùn tó kọlù náà nù. Allahu akbar. imú rẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́, imú bú, imú rádaràda, imú rẹ̀gbè. kí ló sún ọ débẹ̀ láti pìlẹ̀? ẹ̀yin obìnrin náà bẹ̀rù Allah. tóbìnrin ọba fàyè zina lẹ̀, zina ìwáyé ẹ dákun ẹ bẹ̀rù Allah. ẹ jìnnà sí rẹ̀gbẹ̀, ẹ jìnnà sí ranù. ọkọ ní kẹ́ni. wọ́n ní àwọn arìnrìn àjò tó bá yẹ lásùbà táwọn ti ṣe látàárọ̀, ọlọ́kọ̀ òdu o títí ilẹ̀ fi ṣú. àwọn dúdúró tí ń dúró kìí ṣe tó lè gbà yẹn láàyè láti ṣe rákà méjì pápápá ni. ẹ̀yin náà yarí máa lọ ni. ẹ̀yin ọ̀ sọ fún bó ṣe dúró, á dẹ́kun tó bá dẹ́kun à ń lọ nu bẹ́ẹ̀ bá ti ń lọ ẹ rántí pé mi lọ ṣe sọ̀lá. àfa ẹ má pẹ́ tó bá pẹ́ mo má pẹ́ kí ni ẹ lọ ṣe sọ̀lá tì mí. ẹ rí i pé gbogbo ẹni tó wà nù ọkọ̀ náà bùkátà sọ̀lá tì mí. kódà ẹni tí ń wọkọ̀ gan lè jẹ́ mùsùlùmí. èèyàn táǹdì kan máa ń ṣe ń lọ Allah ló ní ká débẹ̀, òun ló ní ká má débẹ̀. sọ́wọ́ ìṣẹ́jú mẹ́wàá tá a fi ṣe sọ̀lá ló ní ká léètì, kò ní ká léètì rárá. ẹ̀rí tẹ́ bá ti dúró ẹyọ kan kápẹ́ zuhur àti asr, òun náà ni ó tún dúró fún yín magrib àti ìṣá. àfà sásìkò magrib ò ti tó báyìí, Allahu akbar, ó ti kẹ́kọ̀ọ́ nù. ẹ̀yin ẹ gbìyànjú láti jẹ́ ẹni tó ṣe pé ẹ bá sọ. èèyàn gẹ́gẹ́ bíi tiyín ni kò jágbára yín lọ torí pé ń wà yín. tọ́ba wá ṣẹlẹ̀ pẹ́ ṣe sọ́lá títí ẹ fi débi tẹ́ ń lọ, al-zuhur àti asr, maghrib àti isha, ilé lẹ́sìn bọ̀. aago mọ́kànlá lẹ tó wọlé. ẹ ṣe sọ̀láàtù zuhur àti sọ̀láàtù asr ní sọ̀láàtù onírìn àjò. àmọ́ maghrib àti isha sọ̀láàtù ẹ̀ ń tọ́ wà ń lé lẹ́sìn méjèèjì. maghrib tẹ́lẹ̀ náà rákà mẹ́ta ni, isha ẹ̀sìn rákà mẹ́rin. nítorí pé àsìkò tẹ́ dé sí àsìkò isha ìsìtún wà. eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. arọ gbogbo ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀, ẹ̀yin náà rántí wípé Olúwa ló ní ká débi tá ń lọ, òun ló ní ká má débẹ̀. Allah jẹ́ ká máa rin àrìn yè, ṣùgbọ́n lójú ọ̀nà tá a wà ẹ jẹ́ ká fi àyè lẹ̀ fáwọn èèyàn láti ṣẹ̀sìn al-Islam. àsìkò sọ̀láàtì tó ẹ dákun ẹ jẹ́ kí wọ́n ṣe sọ̀láàtì. kódà kó ṣe pẹ́yìn ṣe mùsùlùmí
ẹ fún wa ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ẹ̀yin gan alára tẹ́ǹtẹ́ iná sọ́kọ̀ láti ìgbà tá a ti gbéra tẹ́ bá sinmi ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ẹ tún lálàáfíà lẹ́sẹ̀ yín díẹ̀ egun yóò tún nà dáadáa ìrìn wa ọkọ̀ ó tún rè fó dáadáa sí i lẹ́yìn ìgbà táwọn tó lọ ṣe sọ̀láàtì bá dé nítorí pé gbogbo èèyàn náà ní fẹ́ ìsinmi fún ara rẹ̀ nígbà tẹ́sẹ̀ bá gan bí irin táǹkàǹtẹ̀ láàrin ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ẹ̀rìn lọ ẹ̀rìn bọ̀ àlàáfíà ó tún kún àlàáfíà fún yín. subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.